Mo kí gbogbo àwa ọmọ Yorùbá tọkàntọkàn, mo kí wa ní takọtako, mo kí wa ní tológun tológun, mo kí wa ní tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí gbogbo àwọn ládéládé, mo kí gbogbo àwọn lóyè lóyè, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ẹ̀gbọ́n, mo kẹ́yìn àbúrò, akúṣẹ́ ìlú, akúṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Ìdùmarè. Èmi ọmọ yín náà ni ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún wa tó jẹ́ wípé àsìkò ọpẹ́ wa ó ti súnmọ́, a máa tó gbégbá ọpẹ́ láṣẹ Ìdùmarè. Bàbá wa olóyè Sunday Adeyemo Ìgbòho Òòṣà owó baba dámì, wọ́n ní kí n sọ fún gbogbo wa wípé ní gbogbo ibi tí àwa ọmọ Yorùbá tọkàntọkàn wà ní orílẹ̀-èdè àgbáyé, ẹ jẹ́ ká parí ìjà, gbogbo ìkùnsínú ìjà tá à ń bára wa jà, èdè àìyedè, ẹ jẹ́ ká parí ẹ̀, ká fọwọ́ wọ́nú, ká fi gbogbo ohun tó ń dùn wá ká fi ṣoṣù, ká fi para, ká ṣera wa lé ẹyọ kan, ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ tí kò ṣeé ṣẹ́, nítorí pé àsìkò náà súnmọ́. Bàbá wa ní kí n sọ fún gbogbo wa wípé àwọn bẹ̀ yín, àwọn fi gbogbo alálẹ̀ tó wà ní orílẹ̀ Yorùbá bẹ̀ yín, wọ́n fi gbogbo orí adé bẹ̀ yín, wọ́n láwọn fi Elédùmarè ọba tó dá ayé àti ọ̀run, àwọn fi bẹ̀ gbogbo wa pátápátá wípé ká jọ̀ọ́ ká ṣera wa níkan, wípé ká jọ̀ọ́ ká dópin ìjà láàrin wa, wípé ká jọ̀ọ́ ká dìmọ̀, ká tọ̀ sójú kan kó lè hó. Wọ́n wá ní kí n sọ fún gbogbo wa wípé àkókò náà tó báyìí, láìpẹ́ láì jìnnà a máa jáde tí a máa ṣe mega rally ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá ní ọjọ́ kan náà, tí ayé á gbọ́ tí ọ̀run á mọ̀, tí a milẹ̀ tìtìtìtìtìtì dọ́dọ̀ Elédùà, tẹ́lẹ́dùà wá ṣílẹ̀kùn ayọ̀ fún wa, nítorí pé àsìkò ọpẹ́ wa ó ti tó. Bàbá ní kí n sọ fún gbogbo wa wípé ẹni tí ó bá ti fa aṣọ Yorùbá nation ẹ̀yà kó lọ tún rán, èyí tí ò bá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lọ wá, èyí tó bá dẹ̀ fi pamọ́ kó wú jáde, nítorí pé rálì eléyìí kò sí irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá a máa ṣe ọjọ́ kan náà, la máa ṣe ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá. Gbogbo wa tá wá jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, à á wọ aṣọ Yorùbá wa, à á pariwo sí Elédùà wípé ó ṣeun, tí àsìkò náà tá à ń bẹ̀rẹ̀, tá à ń bẹ̀bẹ̀ fún, àsìkò náà wá dé, ó dé bá wa láyọ̀, ó dé bá wa láyé, ó dé bá wa láàyè. Kí gbogbo àwọn tó wá jẹ́ ọmọ Yorùbá tó ń ròyìn pé a ní gbégbá ọpẹ́ kan yí ọkàn padà, nítorí a fẹ́ ìparun fún ọmọ Yorùbá kankan, kan yí ọkàn wọn padà, kan wá jó ijó tán kẹ̀yìn sí, nítorí pé ijó tán kẹ̀yìn sí òun ló máa gbé wọn débi iyì, òun ló máa gbé wọn débi ògo. Kan wá jó ijó náà, ká kọ́mọ lùbọ́ kó lè yẹ wá. Bàbá wa ní pé àwọn ò nífẹ̀ẹ́ sí wípé kí ọmọ Yorùbá tara wọn dànù, àbí kí ọmọ Yorùbá kan bára wọn jà, torí ẹ̀ ni a ṣe wá ń ṣe ìkéde yìí. Ọjọ́ tí rálì yìí máa wáyé, a tó fi déètì náà a tó jù síta, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa ká lọ máa gbáradì, ká máa múra sílẹ̀, nítorí àkókò náà súnmọ́, kí ó má bàa yọ ẹ̀yin sílẹ̀, kó má yọ èmi sílẹ̀, torí ẹ̀ ni a ṣe kọ́kọ́ pa láriwo síta, tí a fi ṣí wa létí wípé ká lọ máa gbáradì. Tó bá jẹ́ lù lẹ mọ̀ lù, ẹ gbé e jáde, ẹ lọ tún so, kẹ́ ẹ sá kó gbẹ dáadáa. Tó bá jẹ́ trumpet lẹ mọ̀ fún, ẹ lọ nù ún, kẹ́ ẹ yọ gbogbo omi inú ẹ̀, gbogbo dọ̀tí, nítorí pé a máa mi àgbáyé. Ọmọ Yorùbá mi àgbáyé pẹ̀lú mega rally tó ń bọ̀ yìí.
gbogbo ayé ni wọ́n máa mọ̀ yìí pé Yorùbá ti dúró tán. Àsìkò òmìnira wa ó ti dé. Ọlọ́run ọba Elédùmarè á dé gbogbo ìgbìyànjú wa ládé láìpẹ́ láì jìnnà. Àti ẹ̀yin àti èmi àwa gbégbá ọpẹ́ fún òmìnira tó tẹ̀ wá lọ́wọ́. Mo ń jíṣẹ́ bàbá wa fún gbogbo wa ni. Torí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká lọ gbáradì. Déètì á jáde láìpẹ́ láì jìnnà. Gbogbo wa mọ ọjọ́ tí a ti mú láti ṣe mega rally yìí. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation has come to stay. Ògo adúláwọ̀ ni yín, ògo adúláwọ̀ ni èmi. Ògo wa kò ní wọmi láṣẹ Èdùmàrè.